Ẹ̀yin tèmi, mo nígbàgbọ́ wípé ń bá mi lọ nínú ìkẹ́kọ̀ọ́ yìí. Ewì Alohùn sì wà ní onírúurú ọmọ o. Lára àwọn ọmọ ewì Alohùn láti rí ìyẹ̀rẹ̀ Ifá, ẹkún ìyàwó, ìjálá, ẹ̀sà pípè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí àkókò wa, ẹ jẹ́ ká lọ sí àpẹẹrẹ mìíràn. Àpẹẹrẹ ẹlẹ́kẹrin náà ni a máa pè ní àlọ́. Àlọ́ jẹ́ ohun ẹnu Yorùbá tí ó mú ọgbọ́n dání tí a sì máa fi ń kọ́ ọmọdé lẹ́kọ̀ọ́. A máa ń lo àlọ́ lọ́pọ̀ ìgbà láti ran ọmọdé lọ́wọ́ lélẹ̀ tí wọ́n máa fi ní àròjinlẹ̀. Yàtọ̀ sí eléyìí, a tún máa ń lo àlọ́ fún ìdárayá. Bẹ́ẹ̀ ni, a máa ń lò láyé àtijọ́, wọ́n máa fi ń ṣe àwọn ètò amúlùúdùn ráńpẹ́ fún àwọn ọmọ kékeré. Kódà àwọn àgbàlagbà gan máa pàlọ́ láyé àtijọ́. Àmọ́ láyé òde òní, gbogbo nǹkan wọ̀nyí ló ti dàbí ẹni pé ó ti ń di ohun ìgbàgbé. A ò wá nígbà ò, bẹ́ẹ̀ sì ni a ò lè jẹ́. Ìdí nìyí gan tí mo fẹ́ kẹ́ fi ọkàn sí àwọn nǹkan wọ̀nyí kó bá lè ṣe wá láǹfààní ní ìran tí a wà yìí. Ọ̀nà méjì ni àlọ́ wa pín sí o. A ní àlọ́ àpamọ̀, bẹ́ẹ̀ sì ni a ní àlọ́ àpagbè. Àwọn Yorùbá gbàgbọ́ wípé àlọ́ àpamọ̀ ni ọwọ́ tó ń ṣíwájú ijó fún àlọ́ àpagbè. Lọ́pọ̀ ìgbà a máa ń lo àlọ́ àpamọ̀ láti fi pèsè ọkàn àwọn ọmọ tàbí àwọn olùgbọ́ àlọ́ sílẹ̀ léléyìí tí ọpọlọ wọn yóò fi jáfáfá tí àwọn fún ara wọn á sì wà ní ipò ẹni tí ó ṣetán láti gbọ́ ìtàn tàbí àlọ́. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ àlọ́ àpamọ̀. A máa ń ní apàlọ́, bẹ́ẹ̀ sì ni a máa ń ní egbè. Ìyún àwọn olùgbọ́ àlọ́, àwọn ló máa ń dúró gẹ́gẹ́ bí egbè. Nígbà tá a bá fẹ́ ṣe àlọ́ àpamọ̀, ẹni tí ó jẹ́ apàlọ́, ó máa ní àlọ́ o. Àwọn olùgbọ́ àlọ́ wọn á ní àlọ́. Apàlọ́ máa wá fi ìbéèrè ṣẹwọ́ sí àwọn olùgbọ́ rẹ̀. Fún àpẹẹrẹ, apàlọ́ lè ní à ń lọ Ọ̀yọ́, ó kọjú sọ̀yọ́, a tún bọ̀ látọ̀yọ́, ó tún kọjú sọ̀yọ́. Ta ló mọ̀ o? Kí ni o? Ẹni tó bá mọ̀ lára àwọn olùgbọ́ àlọ́ yóò sọ pé èmi mọ̀ o. Apàlọ́ bá ní kí ni o? Nígbà tó bá sì dáhùn fún àpẹẹrẹ tí olùgbọ́ àlọ́ bá sọ wípé ìlú gángan ni o, apàlọ́ máa sọ wípé ó gbà o, ẹ pàtẹ́wọ́ fún. Nígbà yìí ni gbogbo àwọn olùgbọ́ àlọ́ yóò pàtẹ́wọ́ fún ẹni tí ó fi èsì sí ìbéèrè apàlọ́. Báyìí ni yóò ti máa lọ. Àmọ́ tó bá wá dé ìkóríta kan tí apàlọ́ bá kíyèsí wípé àwọn olùgbọ́ àlọ́ yìí wọ́n ṣì ìbéèrè tí òun fi ṣẹwọ́ sí wọn, yóò sọ fún wọn wípé ẹ ṣí o, mo fi rẹ́ yín lẹ́nu bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ sọ wípé ẹ fara mọ́. Àwọn olùgbọ́ àlọ́ náà yóò sì sọ wípé a fara mọ́. Apàlọ́ yóò sì tẹ̀síwájú láti sọ fún wọn ohun tí ìdáhùn ìbéèrè ọ̀hún jẹ́ ní pàtó. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé oríṣi àlọ́ méjì ni a ní. Mo ní àkọ́kọ́ nínú wọn ni àlọ́ àpamọ̀. Ẹlẹ́kejì nínú wọn ni àlọ́ àpagbè. Àlọ́ àpagbè ni ó máa wà ní ìlànà ọ̀rọ̀ geere. Bẹ́ẹ̀ ni, bí ẹni wípé à ń sọ ìtàn ni àlọ́ àpagbè ṣe jẹ́. Nígbà tá a bá sì ń sọ ìtàn yìí lọ, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà orin máa ń wọnú ìtàn yìí láti fi mú kí ọkàn àwọn olùgbọ́ àlọ́ kí ó yágírí. Bẹ́ẹ̀ ni, láti fi jẹ́ kí ọkàn wọn wà ní ibi tán ti ń pàlọ́ fún wọn. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa àlọ́ àpagbè máa ń ní onírúurú ẹ̀kọ́ tí ó máa fi ń kọ́ni. Lọ́pọ̀ ìgbà ẹ̀kọ́ yẹn gangan ó ní àwọn ẹni tí ó ń pàlọ́, ìyún àwọn apàlọ́ ló máa ń wà lọ́kàn wípé wọ́n fẹ́ fi kọ́ àwọn olùgbọ́ àlọ́. Ẹ má gbàgbé wípé àwọn ọmọ kékeré, àwọn ọmọdé ló máa ń sábà ń jẹ́ olùgbọ́ àlọ́ láyé àtijọ́. Èmi gbà wípé nígbàkúgbà ló yẹ kí gbogbo àwa ọmọ kóòtù òjíire ó máa ṣe àmúlò àwọn lítírésọ̀ Alohùn Yorùbá yìí fún àǹfààní ara wa àti àwọn ìran tó wà lẹ́yìn wa. Bẹ́ẹ̀ ni, kò yẹ kí gbogbo nǹkan wọ̀nyí kó kàn ṣàdédé parẹ́ bẹ́ẹ̀. Nígbà tá a bá sì ń sọ̀rọ̀ nípa àlọ́ àpagbè, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ àlọ́ àpagbè. Ká sọ àlọ́ nípa Olúrónbí. Ṣé ẹ ṣì rántí àlọ́ Olúrónbí? Olúrónbí jẹ́ obìnrin kan láyé ìjọ́un. Bẹ́ẹ̀ ni, Olúrónbí ó jẹ́ ẹnìkan tí ojú ọmọ pọ́n, ó yan àgàn débi wípé ọ̀rọ̀ òun ti fẹ́ wá di ohun ìtìjú láàrin ìlú. Bẹ́ẹ̀ sì ni kò mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. Nígbà tí ọ̀rọ̀ yìí tó dé apá ibì kan ní ara Olúrónbí ní ò bá mọ nǹkan tí yóò ṣe mọ́, ló bá gbéra ló lọ sí ọ̀dọ̀ abọrẹ̀. Nígbà tí abọrẹ̀ sì bá bi Ifá lérè, wọ́n ní kó lọ sí ìdí ìrókò kí ó lọ bẹ Olúrókò. Olúrókò ni ẹbọra tí ó wà nínú igi ìrókò kan tí ń bẹ ní ìlú Olúrónbí láyé ìjọ́un. Nígbà tí Olúrónbí sì gbéra tó lọ sí ọ̀dọ̀ Olúrókò, ó débẹ̀ lóòótọ́, ó sọ ẹ̀dùn ọkàn rẹ̀ fún Olúrókò wípé ọmọ lòun fẹ́ o. Olúrókò sì ní ó dáa, kò sí yọnu. Tí mo bá fún ọ ní ọmọ, kí ni nǹkan tí o máa san gẹ́gẹ́ bí ẹ̀jẹ́? Nígbà tí Olúrónbí sì máa ya ẹni, ó ní
tóun bá lè rí ọmọ bí, tí olúrókò bá lè fún òun ní ọmọ o, pé òun máa wá fi ọmọ òun máa fi fún olúrókò padà, pé òun máa dá ọmọ òun padà, òun máa fi san ẹ̀jẹ̀ fún olúrókò. Olúrókò ní kò sí wàhálà, pé àdúrà ẹ̀ ti gbà kó mọ lọ. Nígbà tí Olúrónbí sì délé, kò pẹ́ kò jìnnà ni ó bá finú ṣoyún tó wá fẹ́ yìí gbọ́mọ pọ̀. Lélẹ́yìí tí ó fi bímọ o, arẹwà obìnrin ni ó bí. Kódà ọmọ òun wá jọ Olúrónbí lójú débi wípé kò fi ṣeré rárá. Ìbáṣepọ̀ tó wà láàrin Olúrónbí àti ọmọ yìí ó ti jìn gan ní gidi débi wípé Olúrónbí ń ṣe àfẹ́rí ọmọ yìí lóòrèkóòrè, nígbàkigbà ni ó ń tọ́jú ọmọ yìí. Bẹ́ẹ̀ ni nígbà tó sì yá, Olúrókò wá bi Olúrónbí pé ẹ̀jẹ̀ tí o bá mi jẹ́ ńkọ́ o, mo ṣetán láti gbà. Olúrónbí wá ní Olúrókò, lóòótọ́ fún mi lọ́mọ, àmọ́ fún ti ẹ̀jẹ̀ yìí o, òun ò ní fi ọmọ fún ọ o. Àwọn nǹkan tóun bá ní, àwọn nǹkan mèremère, àwọn nǹkan olówó iyebíye, àwọn nǹkan iyebíye tóun ní o, òun ṣetán láti fún Olúrókò. Nítòótọ́ ká má parọ́, ká má ṣèké, Olúrónbí ń wo owó, ó mú àgùntàn, ó mú àwọn nǹkan mèremère, àwọn nǹkan tó jọjú tó ní gẹ́gẹ́ bí ìṣúná, ó fún Olúrókò. Gbogbo nǹkan wọn yóò tẹ́ Olúrókò lọ́rùn. Ó ní àyàfi ọmọ yìí, ọmọ tí Olúrónbí, ọmọ kan ṣoṣo tóun fún Olúrónbí lòun fẹ́ gbà, gẹ́gẹ́ bí Olúrónbí ti fi jẹ́ ẹ̀jẹ̀ fún òun. Bẹ́ẹ̀ gan ni nǹkan tí òun retí. Ó ní nǹkan gan tí òun retí lọ́dọ̀ Olúrókò ní ọmọ òun. Nígbà tó sì yá, Olúrónbí tẹ̀síwájú, ó ń tọ́jú ọmọ yìí. Gbogbo ibi tó bá ti ń lọ ló máa ń dìímú lọ, ló máa ń rí dájú wípé òun ò fi sílẹ̀ kí Olúrókò má bàa gbà lọ́wọ́ òun. Àmọ́ lọ́jọ́ kan ni Olúrónbí rán ọmọ yìí níṣẹ́ kó lọ sí ìdí odò kó lọ rí pọnmi. Nígbà tó sì débẹ̀, ọmọ òun ṣàrìnrìn ló ta fẹlẹfẹlẹ lọ sí ìdí Olúrókò. Níbẹ̀ ni Olúrókò ti mú ọmọ o, ló bá mú ṣíkún, ló bá di wípé Olúrónbí ò rí ọmọ rẹ̀ mọ́. Nígbà tọ́rọ̀ yìí máa dé etí ìgbọ́ àwọn ará ìlú, lọ́wọ́ wò wípé ìgbésẹ̀ tí Olúrónbí gbé wọn ló kù káàtó. Wọ́n ní nígbà táwọn èèyàn bá ń lọ sí ọ̀dọ̀ Olúrókò, tó bá ní ohun kan béèrè lọ́wọ́ Olúrókò, lóòótọ́ Olúrókò mà ní kí wọ́n jẹ̀jẹ́ kó tó lè di pé òun fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Nígbà tó bá sì ń jẹ̀jẹ́, wọ́n ń fọmọ jẹ̀jẹ́ o, kódà wọ́n ń fi ara wọn jẹ̀jẹ́. Wọ́n máa ń lo owó, wọ́n máa ń lo àgùntàn, wọ́n máa ń lo àwọn nǹkan mìíràn bíi aṣọ olówó iyebíye. Àmọ́ wọn ò ní fi ọmọ wọn jẹ̀jẹ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ní fi ọkọ wọn jẹ̀jẹ́. Àṣìṣe tí Olúrónbí ṣe ni wípé ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ó fi jẹ̀jẹ́ fún Olúrókò. Ní kété tí àwọn ará ìlú gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ orin fún Olúrónbí. Orin tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ fún Olúrónbí ni olúkálùkù jẹ́jẹ́ ewúrẹ́, olúkálùkù jẹ́jẹ́ àgùntàn bọ́ lọ́jọ́. Olúrónbí jẹ́jẹ́ ọmọ rẹ̀ apọ́n bí epo. Olúrónbí ò jọjọ, ìrókò jọjọ. Orin yìí ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní kọ sétí ìgbọ́ Olúrónbí. Bí Olúrónbí ti bẹ̀rẹ̀ sí ní sunkún ní ìlú tó sì wá kọ́ ẹ̀kọ́ lára àṣìṣe rẹ̀. Kì í ṣe òun nìkan ló kọ́ ẹ̀kọ́ o, àwọn ará ìlú náà pẹ̀lú àwọn tí ó kọ́ ẹ̀kọ́ lára àṣìṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olùgbọ́ mi, mo nírètí wípé ẹ̀yin gan ti kọ́ ẹ̀kọ́ lára àṣìṣe Olúrónbí. Nígbà tí ẹ bá sọ irú ìtàn yìí fún àwọn ọmọdé tàbí fún àwọn olùgbọ́ yín, kì í ṣe pé kàn máa sọ lásán, kì í ṣe pé kàn máa kọrin lásán, ẹ tún máa sọ fún wọn àwọn ẹ̀kọ́ pàtàkì tí ó wà nínú àlọ́ ọ̀hún, ẹ máa jẹ́ kí wọ́n mọ̀. Kó tó di wípé ẹ̀yin fún ara yín ṣe àlàyé àwọn ẹ̀kọ́ tí ó sodo sínú àlọ́ yín, lẹ́tí máa bi àwọn olùgbọ́ yín wípé kí àwọn fúnra wọn tọ́ka sí àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí wọ́n rí kọ́ látara ìtàn tàbí àlọ́ tí ẹ sọ fún wọn. Tán bá sì ti mẹ́nubà, àwọn eléyìí tán bá ti mẹ́nubà lẹ máa wá tún sọ fún wọn, ẹ tún máa ṣe ní àlàyé. Gbogbo wọn á jọ kọrin, inú wọn á sì dùn. Bẹ́ẹ̀ ni àlọ́ àpagbè ti rí.